obìnrin mi dà níwà ọ̀dà nírìn ọ̀dà lẹ́sìn ọ̀dà lẹ́wà àti beauty àti character méjì lọ́sàn-án. gbogbo ẹ̀ lọ́lọ́run bùn. ọ̀sán nù láre gbogbo kọ̀ tí wá jáde. ọlọ́run ni ọ̀sán nù láre. afa yìí gbogbo ayé ni sànú sí. bẹ́ẹ̀ni. ọ̀kẹ́ lè má ní sẹ́wọ́n kànáà báwọn akọ́lẹ̀ tèmi lọ́yìn sí ní parí. yọ̀sẹ̀. ọmọ burúkú la ní yóò bí kò ní bí máa rí. bẹ́ẹ̀ni. à ń gbà tí bàbá rẹ ti fà wọn ní ìmẹ́ kọ́ mi lọ́rùn yìí kọ́ máa lọ ayé padà sí ọmọ kọ́ máa jọ́ máa rí fún àmọ́ tí ń jẹ́ àánú pọ́kọ rẹ̀ ọ̀sán rẹ̀ kò ní rí. ọkọ rẹ̀ ọ̀ dájú ẹ̀. La ilaha illallah. ayọ̀ fíìsì àánú kò lára ọkọ rẹ̀. ayọ̀ kò yọ wá dájú rẹ̀. èyí náà wà jẹ́ sábà fi wọn níjọ́ tọmọ rẹ̀ bá wá ní wọn máa ké sáyé bẹ́ẹ̀ ọ̀rọ̀ títí rẹ̀ gbọ́dọ̀ má rí báyọ̀ fara dà fọ́kọ ẹ̀. ó jòkó ti Musa tó ń ti yà yìí kọ̀yẹ́kọ̀rọ̀ rẹ̀ ọmọ rí bẹ́ẹ̀. alẹ́ wọ́sẹ̀ alẹ́ Sheikh Ibrahim ọlọ́wọ́n bá gbàdúrà yín jọba yìí. walau sha'a Allahu. afa àwọn ọlọ́wọ́n wà yọ fíìsì ní kú o. yọ wá dájú obì ẹ̀. yọ wà afa ẹni tán pé bí ti sèré bí ti máa jẹ́ tù fún gbà tí ó fẹ́ rí ó dílé ìtàn dọ́ yọwọ́ kọ́wọ́ ni. ọba yẹ hàn náà. kọ̀ wá yíyàwó pé nírísìn pé torí n tó ń wò bì kọ̀ yanjú tẹ́lẹ̀ fíìsì àánú rẹ̀ la yọ kó lára ọkọ̀ láyé tó ń tọ́ ọmọ yẹn sí ọ̀kan ló mú ọfẹ jẹ wọn ma ò lè gbádùn oúnjẹ ọkọ. láyé ọgbọ́n wo lọ fẹ́ dá sí. ohun ọ̀wá àmọ́ yìí ò náà bá ń ké kàkà tí fò afárá dà wọn wọn ń pe rámọ sí. bẹ́ẹ̀ ni ibà sẹ́yìn alájí ojú yìí ni ti èmi náà gbádùn èmi náà gbádùn. ọmọ ẹlẹ́kọ̀ọ́ ni mí wọ́n tún bọ̀ mí bọ̀. la ilaha illallah. lajala ummatan wahidatan walakin yudkhilu man yasha'u fi rahmatihi waz-zalimuna ma lahum min waliyyin wala nasirin. àbá àtọ́ga ìgbà tí ọ̀tẹ̀ wá sẹ́rí ibú parí yẹ́nyẹ́ lọ́ba tó lóyún ẹ̀rí obìnrin ọmọ nkẹ́rẹ́ ajísáfẹ́ máa rú tàná ayélujára sẹ́rí àwọn bá wọn máa sọ̀rọ̀ lóòótọ́ àwọn òye sábà jẹ wọn ọmọláyé torí pàgbà kò tán ọmọ ọbẹ̀ sẹ̀nẹ̀ máa ń fi rí fa. Insha Allah. ẹni olójú ọkọ rẹ̀ fún ọláìda ǹjọ́ jẹ́ ọpọ́ òun lòun ọ̀dà sọ́kọ. n kò ní sọ ọ̀sẹ̀ ní ọ̀rọ̀ ìbímọ rẹ̀. ìyá kan láti káàkẹ́ tá n bá wọ sọ̀rẹ́ ni wọ́n ń ṣépè fọkọ̀ wọn náà ń ké báwọn ọkùnrin ti rí nu fa. bá ti rí nu ọkọ rẹ̀ tún wá kọjá eléyìí ibú gbogbo wọn eléyìí ibú mọ̀ gbogbo wọn olórí ibú mà ni wọn. òun ni ò sì dá sọ́kọ ẹ̀. ọ̀rọ̀ àyè máwọn táwọn náà fẹ́ yìí. ó ti fìyà já láìṣẹ̀ pẹ̀lú gbólóhùn tó wí ọlọ́wọ́n ni kò sí ní táyì dá sẹ́dá fún wọn náà pé ẹ lọ yọ àlùbáríkà ọmọdé wọn ní pàlẹ́ kéje ẹ lọ yọ kú yọ ṣe wàhálà ọmọláyà ẹ àwọn ọmọ rẹ ọba lálùbáríkà o ó ní bọ́ bá kú. wọ́n sàpadà lálùbáríkà. ó di bí ya ní bá kú. kò sí nǹkan kan ẹ sáà máa fún ológun jẹ ọlọ́wọ́ pa pẹ̀lẹ́pẹ̀lẹ́. àfa yìí akramakumullah. ọ̀pọ̀lọpọ̀ ìyá táwọn ọmọ mi ń jẹ ní sí wàhálà àgbákò tí ìyá wọn ṣe ni ìyá ìmọ̀dé wọn bẹ lẹ́kùn tí wọ́n ń dààmú wọn bẹ lábùjá tó ń rojú tó ẹ̀ ọ̀tà gbó kò yí sí ó tó wọ́n sì pọ̀ dúró kàkọ́lẹ̀ kó dolówó láyé ọlọ́wọ́n ẹ padà dà mọ́ ìyá ìnìfẹ́ kọjẹ wọn mọ́ ìyá yóò kú ná. ẹjọ́ kú ná. walau sha'a Allahu. alájàba ìdáyà bọba bọkọ ẹlẹni tó ma pàtàkì rẹ onírìsì bọba bọkọ ẹlẹni tó gbé mókè tí ọfẹ rí ọsọjúmọ ọgbẹgbà ọmọ gbé onírìsì. walau sha'a Allahu. tí ìbá ṣe pé onírìsì ẹni ọjẹ́ ń tù lọkùnrin ẹnìkan gbọ́hùn rẹ̀ rí ó tún yàwó ìmọ̀ ànáwó nígbà tí ó wà níyàwó àfọlágbà kò mẹ́ òun bá ń jà ní odò wọn máa ṣe àfàṣàká. kíni àfàṣàká. yahuwa yamalahuwa ilahuwa yamalahuwa. àfàṣàká. yamalahuwa. kíni yahuwa kíni ó dé yẹn mẹ́ẹ̀ẹ́dógún ti fà ní sẹ́ńpẹ́ ní ìdìbò. awusu bilahi bẹ̀rẹ̀ sí tán. ọ̀dà máa sọ awusu bẹ́ẹ̀. awusu bilahi bẹ̀rẹ̀ sí tán. ní bàbá báwọn náà lé. àfa yìí. walau sha'a Allahu. laja'alahum ummatan wahidatan. kàkẹ́ nabi. ọlọ́mọdé yìí dára yín. àfa yìí. bóyá àfa ni tẹ́lẹ̀ kéwu la fún un ngba kéwu àmọ́ orí ilé àtàlẹ̀ kí a ma kò sí fún ọ. ńlábàtàn. báwa lọ́rùn ní gbégbá lálẹ́ kí a ma kò sí. àwọn gbà tọ́ta kúta wọlé ní tí o fi wálẹ̀. kò fi wálẹ̀. àwọn ọlọ́run àfẹ́ hàn lé mọ̀ gbogbo àwọn àgbàlagbà pọ̀ sí i la wọ́n ṣàdúrà fún. wọ́n ṣàdúrà fún. àwọn ìyá arúgbó ṣàdúrà fún. gbogbo kálukú. àwọn ọmọ kéèké àdúgbò ń ṣàdúrà fún. wọ́n ṣàdúrà fún. àwọn ẹgbẹ́ rẹ̀ náà ń ṣàdúrà fún. wọ́n ń ṣe. kílè mi ọlọ́run ó fi wá pa gbogbo jákùtàkùtà kọ́lẹ̀ fún rẹ̀ àfi ká fún níyàwó àgbákò tí oníjọ́ kan rẹ̀ ọba. ká fún lẹ́hàn náà obìnrin. ní ma tí wọ́n ń gbé láyọ̀ òkè wọn bá àgbákòta ni yóò ṣe láti kí a mọ̀ yóò ṣe máa kú lára. Allahu akbar. ẹ sọ fún àfa àta fún níyàwó tí ọ̀dà ní onírìsì. onírìsì. walau sha'a Allahu. laja'alahum ummatan wahidatan. ẹ bá ń sọ fún màmá tí ń sunkún lérí ọjà gbogbo àlọ́jà tí ẹ yọ owó ní bá ń sunkún ẹ ló nírìsì. ummatan wahidatan. ẹlòmíì la fún lọ́mọ bíi méjìlá la fún a máa kàkọ́lẹ̀ pé ọ̀kankan méjìlá kò ní gbẹ̀yìn ẹ̀ òun tó bí wọn náà ni ó gbé wọn sí òun ni wọn ń takú sàlátù yìí ní nítorí sí wàhálà fọlọ́ lásàlátù wọn wá ń ṣàdúrà fún sàǹgọ́ mama jẹ́rìí ikú ọmọ ọba yára bí
dákunjọ́ máa wá pè mí pé kí n wà rí Mákà òsìjọ́ máa wá pè mí pé kí n wà gun mọ́tò mo fọ̀rẹ́ rẹ̀ bẹ̀ hàn Ànábì Muhammad èmi fẹ́ jí ijó ọmọ Rabbi Ọlọ́run èmi fẹ́ jí ijó ọmọ Rabbi Ọlọ́run yé èmi fẹ́ jí ijó ọmọ Rabbi Ọlọ́run mo fọ̀rẹ́ rẹ̀ bẹ̀ hàn Ànábì Muhammad èmi fẹ́ jí ijó ọmọ Rabbi Ọlọ́run. Mama jẹ́rí ikún ọmọ ọba ya Rabbi dákunjọ́ máa wá pè mí pé kí n wà rí Mákà dákunjọ́ máa hó pè mí pé kí n wà gun mọ́tò mama jẹ́rí ikún ọmọ ọba ya Rabbi mo fọ̀rẹ́ rẹ̀ bẹ̀ hàn Ànábì Muhammad èmi fẹ́ jí ijó ọmọ Rabbi yé èmi fẹ́ jí ijó ọmọ Rabbi Ọlọ́run èmi fẹ́ jí ijó ọmọ Rabbi Ọlọ́run.